abe glory olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere ti pe bawo lo se je emi mi mo la siri e wa mo fi sako igbala olorun mustafa o lo mu mi se bi oba je ki olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to n gbo ohun mi ni oruko Jesu ti Nazareti wa ri anugba amen oni ni ojo anu ta anu ba de itenya yi pada ta anu ba de awon eyan bere powo ona wo te lo te gbe gbagan ta nbo se tori awon eyan o ngbagbo nigba ta anu ba de lati orun loruko oluwa ni emi so fun o mommy ati daddy egbon ati aburo lekun anu si fun o amen lo to si lekun ojo oni to de to mu wa si idanu duro ti orun de lo sibi to ti wo kadi ana salafa odebia to ba to dola a to sile kun na egbo mi iwo lo kan bayi lekun anu tire o ya ko sisile amen wari anuba amen yesu oluwa wa amen oruko mi ni apostle dr smo mustafa jp baba sebi oba lati jo seed of christ golden church sebi oba bus stop bare mu ide obi airport area ne lu ibadan gbogbo eyan e tun jade e ma bo oyo alaafin e fu alejo baba se bi oba de iso de agbara nla to ma bilu oyo tagbegbe titi ayera ye seto lati kun ala wa iranlowo la to ke wa ma so kale pelu owo agbara la olorun igbe baba se bi oba to nsise mi ati se ya nunu aye oni pojupo ode gbogbo lu oyo alaafin wa o gbogbo eniyan tu ya ye jade e ma bo Golu grammar school wa yo nbi so je lagbara lo di ojo meta gbako bere la tojo Wednesday 20 Thursday 21 at the Friday 22 osu ta wa yi so je mere la go mere ro le lojo meta ta iro lowo to ni lo la to ke wa fu itu sile idande aluya ase yori atagbega ni gbogbo ona apostle Samuel Mustafa JB baba se bi aba atawon woni kankan kan lo mbo nbi so je yi o ayo for Christ 2021 go bale wa dadu wa ma celebrate ya lodun igbebe olorun mi ti o po to si ni agbara eni to da aye ati orun eni to fi eniyan je oba lori gbogbo ohun ti o da ti eranko abi erin mi iti rakoro ni ile to wa ninu omi ati eto je wipe o nfo ni oju orun ati igi ti o hu jade ni ile ati awon okirabata nla nla o fi eniyan joba lori won alabajo to je pe bi teyan ba pabo si gbogbo aranko to wa nbe won a sapada si ageju ah olorun eyin ni alagbara agbeyin ga nitori pe eyin ni olorun mo wa gbadura fun gbogbo eti to ngbo mi loruko jesu fi agbara re ya won lenu amen iyanu ni o mo gbadura gbogbo to ba gbagbo to ngbo mi loruko jesu ba mi ya won lenu amen eni to ba ririn ajo to le deru ogo renu loruko Jesu o ni barinrin ajo amen en ton barinrin ajo tin fa ko ba to ti dieru sinu aye re to de mo sibe sibe o tun pe won lati gba oni ah olorun o gbadura ni oruko Jesu orun ma gba lowo won amen wa ri anuba amen Jesu oluwa wa amen loruko Jesu oro re adayo amen now mo fe ko si akesi awon kankan kan ile aye ta wa yi to ba kesi awon eniyan kan to ba jiji aye won ti won ba bere ise owo won a jisowo aye won a yato igbe aye won a wuni won a ma fi ti won toro to ba wa ya to ba tesiwaju elomiran to ba ti gbe igbese igbeyawo nkan de daru kilode to firi be opolopo ede eniyan wa aye ra dara ore lo ma yan o yan ore bayi wahala ba de awon kan wa won ala won lo sirin ajo eyin to ba ri irin ajo to ba ti de be bayi irin ajo yen a wa daru gbogbo ti se tele ti ndara a di pe ko balance mo kini sele ta lo n ba ririn ajo ti wahala de ta lo darapo mo o ta lo da sepo pelu e ti nkan wa di pe o mo se mo ani ta no connect aye e mo to fi di wi pe awon olore wa sa fun o kilode to ra awon customer gidi tele
ti won de stop lojiji o wa da be pe won ri omo nkan kan sele ni koko e gbo mi dada mo gbadura mo gba agbara eyi to ba orin rin ajo to deru ogo re nu loruko Jesu orun ma segun won amen ai mo ye eniyan to je pe ninu adura won won ti mo nti igbe aye won je won ti mo nti ojo waju won je won ti so fun won iru rin ajo ti won rin sugbon awa de pe ko si imuse ki lo da imuse duro ninu aye re elomiran ni January odun to koja won ti so fun ti o sele for the year gbogbo ti won ka to dara ti o sele ikan ko sele but iti o dara teni yo sele iye sele ki lo da ileri ogo duro ninu aye re irin ajo wa tawon eyan ma rin sugbon ti won funra emi awon wole mo gbadura gbogbo e ti n gbo mi loni patapata en to ba rin ajo to fa wahala sinu aye re loruko Jesu orun aya yin nipa amen ni oruko Oluwa to daye ati orun mo ni orun ma aya yin nipa amen elomiran owo ti ditan laye e o ti ni ngba kan amo ti ditan koda elomi n be laye awon eyan ma so won ni nigba aye alambaja ahaha nigba aye alambaja e wo oro buburu ni o teyan ba wa laye tan so pe nigba aye e ki lo wonu aye e to fi wa laye to ba so nigba aye e lai ti ku ki lo de en to ba rin ajo to le ko ba rin ajo aye re loruko Jesu o ni ba won rin amen ta lo ba wo kopo ti en to ni ko wa ko si olore to debe to korira re ti o de da olo mo se bo lo ni ko wa ko to lo igba to debe ki lo change story ki lo fa ti story change eni to ba wo kopo ni o en to ba wo moto papo eh loruko Oluwa mo gbadura ami awon agba to ti wa ni ara re loruko Jesu o ya pare amen mo ni pare amen opolopo awon onisowo en ti won mu segbe tejo nsowo ohun lo lagbara ju o lo to de je wi pe o ti gba erogo kuro lori e tele o mo bi oja seri ni nisin ke lo nsele opolopo ti foja nle won ti ko bara sile ki lo re to fi ko para sile nkan kan lo sele to ti soda lai mo se ai mo yo lowo ana to won ti sodo ni gbese ki lo de ibolowo re lo ta lo gba lowo e mo fe gbadura fun awon to ba gbagbo loni pe Oluwa ti n be ti emi e wa ni waju Oluwa ti e beduro en to ba rin ajo to ko ba o loruko Jesu orun ma ba wi amen eja wewe mimo awo eyo kan soso ninu ona mesan to ti sele ninu ewe mimo ti Jona la wo ta fi sapere a bere ni ori kene ese kene na la ti bere e ba mi wo e ka jade ki lo sele nje je oro Oluwa to Jona o ma mi te wa oro Oluwa oro eniyan ko ke so baye oran se si Jona o oro Oluwa Oluwa to daye ati oro o pe Job fura ara e ko oran se si o ogbo ohun Oluwa fura ara e yes wipe wipe dide dide lo si Ninefe ma lo Ninefe ilu lani ilu lani ki o si kigbe si o wa kigbe se ti won nitori iwa buburu won goke wa iwaju mi tori pe gbogbo iwa ese ti won hu iwa buburu ti won hu o ti goke wa iwaju mi sugbon Jona dide lati sa lo si Tarsisi gba na ni Jona wa dide pe ohun sa lo Tarsisi ni kaka ko ohun lo Ninefe lati lo je ise ohun lo Tarsisi ohun kuro ni waju Oluwa yes kuro ni waju Oluwa yes o si so ka lo si Joppa o wa lo Joppa o si ri oko kan tin lo si Tarsisi aha be ni o sowo oko o sowo oko o si so ka le sinu re aha lati ba wa lo si Tarsisi kuro ni waju Oluwa be ni ai mo ye okunrin ati obirin okunrin ya de kowo le a de sanwo ori obirin je pe irawo won o baramu ti irawo iwa to obirin o ba baramu to ba kowo le to ba sanwo ori to sanwo le to sanwo bo to ye ko san to wa gbe obirin yen wale o ti fowo ra wale o opolopo lo ti se be a wa di pe nkan o lo dede mo a wa ma so pe obirin yen ese ni o da ese re ko ni o da irawo wa ti e ni o wora iru awon eleyi won nilo woli fun itoni lati le correct irin ajo won tori ki dede da fun yen mo gbagbe pe igbe yawo life assignment ni bo ba ti gbe ogbe niyan ai mo ya awon miran to ye pe won ni ogbon lati sise won ni ogbo okowo sugbe ti won bada ise po won bere nipa irawo awon mejeji
koto di mo da isepo tira wo yin mejeje ba ti takora eyin mejeje le ma ko bara yin e ka mo ri pe nkan o lo dede amo o ni mo idi e ki lo de to bere lowo awon to gbonju o lo pe se irawo emi ati alangbaja so bara mu lati jo suwopo iru awon rin aju bayi omo lewu igba ti ma yen toro n pe pe ma lo si ninefe ko lo si kini o ko lo je ise fun awon eyan won pe won lati yi pada oba decide pe won o ni lo si ninefe won lo tasisi won sa lo tasisi pe lati lo sapamo kuro ni waju oluwa oba lo ibuso ni jopa o de woko o de fe lo si tasisi o fe sa kuro ni waju oluwa nbo debe o de wo moto mo gba pe o san wo oko awon tan wo moto awon na san wo oko so ohun na o san wo oko won de jo wo oko papo en ti owo oluwa wa ninu aye e gbo mi iwo tolo ba npe to ba nsa ipe o buru ju ogun idile lo kini mo pe ipe call o buru ju ogun idile lo so ori ipe yen meji ni mo ni kan wa ta npe ni ipe ti inu ikan wa ta npe ni ipe ti ode internal call and external call ipe mejeji eke to ko je to ba wa lori eniyan to ba ko to ba je ise na ibi kibi to ba de yo dabi ogun ni ke sogun ipe lo nba o jagun to gun ipe ba njayan o lewu gbo mi dada ti olorun ba pe o to nko to down eh o nilo adura gidigidigidi iru awon eleyi nla se pe pade pe a ko wonjo ni ojo saturday lagun mokala bo kan pass information yen kokan bo iwo tolo ba npe ton sa iwo ti pe nbe lori re internal call abi external call internal call ni awon to gbo fun ra won won gbo won oluwa oluwa o ba won soro iru eti jo na gbo iru won lo saba ma nje major prophet won gbo ni eti won bayi that is internal call external call eni kan lo ma so fun wi pe oluwa fe lu o ohun a ma so pe ohun o gbo won oluwa gbo mi daada to be pe external call ni o le gbo won oluwa kankan oluwa o le so fun o tori pe external call ni o but ipe nbe lori re awon internal call lo ma je ise fun o ipo lo fe lu owo ipade yen o di ago mokala ni ojo saturday to ba wa only darapo mo wa eh o a ton sona irin ajo to rin ko ndede da fun yan e gba mi gbogbo eniyan bi oluwa ti nbe temi e wa e nba owo ko aye re po e to je pe o daye re lamu loruko jesus orun ba separate yi amen awon to ba jo na irin ajo ki lo sele si won nigba ti won lo e pastor yes oluwa re fufun la jade si ojo okun oluwa re fufun la jade oluwa ni o ki se eniyan o e mo ko to ba se eyan ni e ja gbadura ti eniyan ba nba ojagun abe olorun to olorun ba nba oja to lo wa be olorun ni ko se mu ore fufu to le si ojo okun yes ijile si wa ni ojo okun ijila wa wa loju okun to be ti oko na da bi eni pe yo fo o wa da be pe oko yen fe fo ta pe igi ni o ni agbara owo ijila owo iji to le o le ga o da be pe oko yen fe fo danu yes nigba na ni awon ti ko beru gbogbo awon driver yen eru wa ba won yes olukuluku si ke kigbe si alarun re akaluku awon lo san pe o sa won awon to ah gbogbo inu oko daru oh my god o da bi igba ti oko ba ya rabo da ka bonsaya ti oko ko pa fe ni problem kan mo ran jojo kan mo wa loju ofurufu nigba ti o da be pe ategun fe orisirisi edenu moto bo ba bu se re pe kankan o le sele iko olorun benu oko ali abun taraba egba en to ba owo ko aye re to fe daye re ru loruko oluwa de mo gbadura orun ma yaye nipa amen eden daru oni ru ede lo wa nu oko ile daru kaluku pe olorun re mo je nse gbe yes won ko eru ti o wa ninu oko da sinu okun gbogbo eru ti nbe ninu oko ti won lo ra awon oni sowo ti won wa si ti won wa si jopa to wa ra oja ti nbe ninu oko ti won fe ko travel lo si ninefe won bere si ko eru won da sinu okun yes lati mu fere ki oko ba le fere sugbon jona so ka lo si egbe oko jona wo e wo e ba won elele ku leru temi be ni won ileru awon ti mo deru nu won ileru ko leru nti e o ya lo si inu okun
enti ologo lo mo gbogo je be ni to e ti ologo to ba ro logo oro ti o da ni o mo tenu e jade n bo won oku logo nti e kakati ba bere ko le raye bere awon mo gbogo je ni won mo ndogo nu ni ko leru o wa bi ti o so si nti e pe baba ko ajo ku po nbi yes o si dubule sun wora o wa sun wora yes be ni olori oko to wa igba eni di o na aba pe eh yes o si wi fun pe ayo kini wa ro arakunrin iru ero buruku wo lo wa nu e kilo ro pelu bi jise po toyi to wa nsun olorun be ni iru won ma nsun ni won ma nsun ni bo pe so ru o leri won bo padua o leri won en to ba de fe sun iru won e sun sugbon ohun o ready ati sun lo bi kankan en to lu aba soro to ranse to lo sa lo kuro waju oluwa iboloju olorun o to yes dide kepe olorun re iwo na olorun ti e o ya ma kepe bayi boya olorun yo ro ti wa boya olorun yo te da wa lohun ki awa ki o ma ba se gbe ka ma ba se gbe olukuluku won si wi fu egbe re pe yes wa e wa e je ki ese keke se ri bi toro de adibo ni tori pe awon ogbon oluwa won ma dibo ni won wa se keke won mu gbalẹ won se won se won ati ni iye eyan to wa ninu oko won se awon kan agun awon kan won ni gun awon ka se kukuru en ba ti mu kukuru ohun ko en ba mu kukuru ohun ko en to ba ti mu eto gbe won pa ri gbogbo iwo ne ba ti se gege ni yen yes ki awa ki o le mo nitori tani buburu yi se wa ka le mo pe tani eni na nitori tani wahala ti de sinu oko yes be ni won se gege because bu ba to fi keru won da sinu omi sibe kini yen increase ni won ba se gege keke si mu jona keke ba mu jona olu fa gboro jade yes nigba na ni won wi fun Nwa wi fun pe so fun wa awa be o nitori ti tani buburu yi se wa sori wa yes kini ise re ise wo lo nse gan ibo ni wo si ti wa ibo lo ti wa oruko ilu re ki loruko ilu re olede wo ni wo si se won kan da question awon gan mo to wi mo gan won kan da question boni oyibo ti mo already won wa tun bi pe ti tori tani tele sese wahala o le de ba o wahala po nu oko ni ojo na won mo ti won le se won bere tin da question bu jona wo ti yes o si da wi fun won pe eberu ni emi wo eberu ni mi mo si beru oluwa mo beru oluwa olorun orun yes ti o da kun ati iyan gbe ile nigba na ni awon okunrin na beru gidigidi ngba tan gbo pe eberu ni bu mo ti mo tan pe ni eberu won mo ru olorun ti won sin eru ba won pe olorun ba won soro eru wa ba awon oku ni bayi yes won si wi fun pe e se ti won fi se yi ki lo de to lohun pe o to daun nitori awon okunrin na mo pe o sa kuro ni waju oluwa won ti mo ko sa kuro ni wa lo to ba sa kuro waju oluwa so wa lo waju yesu ni e ma gba mi o ta lohun pe ti o gbo loruko jesu o wa se oniye amen ah o ma se le ti mi ni na ti mo gbo pe ti mo nsa a ma ri be mi o le blame won loruko yi o wa se oniye amen yes nitori on ti so fun won toruko so fun won nigba na ni won wi fun pe kini ki a se si o kila wa se bayi iranse olorun ni ko se na kila se si o tokun yi o fi dake yes nitori okunru o si je fufu lile yes o si wi fun won pe egbe mi ki e so mi sinu okun ko si ko lebo ko logun e fi mi se tutu egbe mi eju mi sinu okun ki se tutu o si dake fun yin nigba na lo ko nba ti wa nu oko yi ko le da e o bo bi olorun ku ba wa nu le kan awon to wa nle ma ni problem ta ba je wo moto o ma ni problem ni e gba ni gbogbo eniyan ani eni na te jo wo ko gwa ye re ko to wa nda ogo re lamu to nda ye re lamu oro aya yin ni pa amen se ni ka gba dua ni gba agbara o ki gba di amore ya wo nu adua Jerusalem kekere si do class Jerusalem kekere si do class ibele mi olorun gbadura fun gbogbo eda to ngbo mi lowo lowo alagbara to n bo ririn ajo to lo fe de eru ogo renu loruko jesu orun peyin niya amen loruko jesu orun peyin niya amen o ya ba mi sare korin o ti wanu ogo mo ti wanu ogo mo ti wanu ogo mo ti wanu ogo mo ti wa nu ogo ale ja na o ya ninu ogo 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 sa rep
mo baba to ngba mi lawa lawa ah alagbara to ba mi rin ajo to lo fe ko ba mi oluwa pa wa ni ese adura orugo jesu orugo jesu orugo jesu eh mi mi bo soro ninu leto waye ninu moto lo wa ni mo fe ko soro dada faraya oluwo to lo ba mi rin ajo he to lo fe deru ogo mi nu to lo fe dari awon omo mi sinu iju oluwa pe won ni ese adura orugo jesu orugo jesu orugo jesu eh mi mi mo aye aye to le sami adura alagbara ika eniyan to nbe nile baba re ile iya re ibi to nbe to fe deru ogo renu loruko jesu oro pe yin niya amen ah to ba le sami dada to lagbara ami meje to sobi ara mo gbadura fun gbogbo eda to gbagbo pelu mi alagbara ika eniyan e to deru ti e to lo fe deru ti enu loruko jesu oro pe yin niya amen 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 agbara ti mo ni do ti ma fi bori ota mi kida isegun ti mo ni do ti ma fi boji ota mi je iwo sala lagbara o to bori ogun to de fogun fagbara re han lori mi kinde se bi oba olorun to po ni pa ti agbara ko si oba bi eyin eyin na ni mo gbadura iye eyan to gbagbo adura to gba yi o ma se tewo gba amen asela lati orun o ya ko da olohun amen ko da olohun amen ko da olohun amen ko da olohun ba yanu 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 adura re agba amen o ni si ese gbe amen o ni si eyan barin amen okan ra bale amen yo de dara fun o amen jesu oluwa wa amen ah e ma gbagbe awon eyan mi ni laba owo oja laba owo ni ogun pa ago mokanla la ma pade ni ola fun adura ati ase ti olorun ran mi lati ran si inu oja yen loruko jesu aye yen adede amen ja pade la ago mokanla ni ola ni laba owo market ni ogun pa loruko jesu aye yen afon amen bo laye yen afon amen eyin terun mu e mura sile ni role ola fun adura ti o man sele ni erun mu loruko jesu aye yin afon amen olodo na laaro kutukutu ni ola eyin ti wonderland na bakan na ni ola laaro kutukutu ni won ma nbere gbon mi daada aye re ma fon loruko jesu amen wonderland ni abaodo ni ola loruko jesu wari anugba amen program oyo iyen se wa si se parity oni bayi ti se ti ojo akoko ninu program olojo meta ola na ma le gan loruko oluwa mo gbadura aye re ma fohun amen te wa ni oyo ka pade ni irole ola lago melo lago ago mere kan na ti a ma nbere ta bere le na latun bere ni ola be na ni ojo Friday e gbo mi dada gbogbo agbara to ba dede bi atako sinu aye re loruko Jesu ona soda san amen mo fe gbadura si apere gbagbo yen amo kokoko number sile fun ibere tabi ebe adura 070-4178-0219 send the message asure ile 080-820-8888 loruko Jesu oro re adayo amen olorun ba fi si olokan lati support program yen to nlo lowo lowo abi o fe support radio program ko number sile 30-32-67-0285 bole kan si 30-32-67-0285 wa gbo mo ran oro jade to ni agbara gbogbo agbara ti ba ntako
orun abagu loruko Jesu. Amen. Mustafa Solomon Moses lo ma gbe jade ni First Bank. Egbo mi dada gbogbo eyin ti en se nkan won yi Olorun to ran mi ni se loruko Jesu o ma support aye yin. Amen. Eyin te fe se ti o sagbara loruko orun aran yin lowo. Amen. Wa de ri anugba. Amen. Be ni yori. Amen. Balu bi apere gbagbo eje Jesu ko ya si mimo. Amen. Bawo ko wonu e. Amen. Gbe te wa ni ipo esan. Ya di da. Amen. Jesu wo osan. Amen. Te wa ni hospital orun wo osan. Amen. Ayo wa fi pada si le re. Amen. Won ni gboku e jade. Amen. Orun ma wo osan. Amen. Mo ma daju. Amen. Ogun ni bori e. Amen. Alaboyan wore lo bi mo. Amen. Te wo jo la fomo orun da yin lo. Amen. Orun da yin lo. Amen. Be ko anu si. Amen. Wa de se bi oba. Amen. Ora jade. Amen. Ile ase. Amen. Wa wo lo ogo lo. Amen. E lo so layo. Amen. Ti isego. Amen. Amen. Jesu Oluwa wa. Amen. Wa fi igbagbo re wi pe emi dogo le ri ko. Ìrànlọ́wọ́ la tó kẹwàá máa sọ kalẹ̀ pẹ̀lú ọwọ́ agbára la. Ọlọ́run ìgbẹ́ bàbá ṣe bí ọba tó ń ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu nínú ayé onípojúpo. Ó dé. Ó wọ ìlú Ọ̀yọ́ aláàfin wá o. Gbogbo ènìyàn tú yáyẹ jáde ẹ máa bọ̀. Nílẹ̀ ní Gbolu Grammar School ìlú Ọ̀yọ́. Níbi ìsọjí alágbára lódìdí ọjọ́ mẹ́ta gbáko. Bẹ̀rẹ̀ látọjọ́ Wednesday 20, Thursday 21 àti Friday 22 oṣù tá a wà yìí. Ìsọjí bẹ̀rẹ̀ láago mẹ́rin ìrọ̀lẹ́ lọ́jọ́ mẹ́tẹ̀ẹ̀ta. Ìrànlọ́wọ́ tó nílò la